Janet. Kí ló ń ṣe ẹ́ náà ó lè pariwo Janet. Àwọn kan náà lé Janet lọ pẹ̀lú bọ́m̀bẹ̀ yẹn. Kódà kan tó jẹ́ kí n máa wú ẹ káàkiri nìyẹn mo ti lọ wú ẹ bẹ́ẹ̀ gan mi rí ẹ. Mo ti wú ẹ káàkiri. Janet. Yes. Kí ló ṣe fún wọn? Mi máa ká tó ṣe òun sáà ìtẹ́sà nílé lọ pẹ̀lú bọ́ ọ̀nà báyìí nígbà. Ọmọ náà. Ibẹ̀ náà wà sí ibẹ̀ yẹn. Ṣé o mọ̀ bẹ̀? Mo mọ̀ bẹ̀. Ṣé o mọ̀? Let's go. Yes, you told me. Hello. What do you see? Hello? Ìjọba. Kí ló ṣẹlẹ̀? Níbo? Ilé tí ń lọ sí Tamak nísìn. Ok, Tamak, màá bá ẹ níbẹ̀ nísìn. Ẹ jẹ́ ká pàdé Tamak tó yà. Mo bọ̀. Sorry, baby. I will see you later. Like seriously? Each time to buy something like tomorrow, if I told you I'm not young, but can you for long, Papa? To feel you about to feel camera. I just been to you back. Don't pile in. Run through my I love you, baby. Janet.
bóyá kí èmi fún mi láyé Àgbà ìpàdé òṣèlú. Òru máa jẹ́ òun máa ṣá. Ìyá ẹ̀ tó ń mọ̀ ló ṣàpọ̀lé ẹ̀. Jọ torí Ọlọ́run. Nǹkan tó bá fẹ́ sọ gangan ni kò sọ. Kí ni ìpàdé wèrè àtàsíwín? Ọba wà ikú tó yá pa ojú kòrónà lọ àwọn eléyìí. Ìwọ tí ò pẹ́ ní kan tí ò lè pa. Ilé pẹpẹ ti ẹ̀gbọ́n dára yín bẹ́ẹ̀ sọ. Ọ̀gbẹ́ni ṣó fẹ́ máa wọ́n àìmì ní kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Farabalẹ̀. Fẹ́ bẹ̀ṣọ̀ tó wà fún mi. Mi ní time. Nǹkan tó bá fẹ́ sọ gangan ni kò sọ. Farabalẹ̀ náà kí ló ń ṣe ẹ́? Mad. Wà ọbẹ̀. Àlàyé ẹ̀ fún àwọn eléyìí bá mi ṣùgbọ́n àìwó lọ́wọ́ pàpàpà. Bóyá òsílẹ̀ ẹ máa wọ ẹ̀jẹ̀ ká máa lọ òsílẹ̀ ó ti kú òsílẹ̀ ẹ̀jẹ̀ ká máa lọ ẹ̀jẹ̀ ká máa lọ. Right now, I'm in a state of gaga. I'm confused. And nǹkan tó dẹ̀ surprise mi ni pé poison. Kí ni nǹkan tó sọ pé òun tẹ gbọ̀ngàn? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Mo ní poison ní gbogbo nǹkan tó bá gbà báyìí ló máa fi fún. Pé dandan sẹ́ẹ̀ òun gbọ́dọ̀ fẹ́ mi. Mi like ẹ̀ kí ló tó fẹ́ ya àmọ̀nà bí ní Ọ̀yọ́ báyìí. I don't like it. Why would poison say such? Ó ṣe máa sọ pé òun fẹ́ fẹ́ ẹ. Ṣé poison ti gbàgbé pé kò sí anybody tó máa ń gba àkàtà lọ́wọ́ akitì mi? Lọ́nà ṣé ó sọ fún mi pé òun fẹ́ ya ìgbéga ìdára wọn? That's not done. No. It's so absurd. Red blue. Fire of nothing. Red Fire of nothing. red blue. Fire on the mountain. Red blue. Fire on the mountain. Hey boy! Yes, boss. Janet! Don't tell you the mọ́lẹ̀ inú ọgbà yìí. Scorpion! Bẹ́ẹ̀ni bá jẹ títí tí ó bá jó. Ìgbẹ́rọ́ tó máa tì. Bẹ́ẹ̀ni bàbá. Bàbá! Ẹ jẹ́ sọ fún ẹ boss. At least this me down. Èmi poison. Ìwọ tí o mẹ́rin kan tí o lè fà. Bosman, kí wàá lè fẹ́ máa ṣe báyìí? Ṣé ká lọ bú ìyá ẹ̀? Anywhere tẹ́ bá ti rí Janet. Bó ṣe wíwọ ni, bó ṣe gbígbé ni. Ẹgbẹ́ wa fún mi láà. Irọ́ lẹ pa! Ṣé ẹdùn mi ò wá bá yín ṣe lẹ́nu báyìí o? Mo wá kì í lọ ni. Ṣé mi ò ní kí Haúsá yín má sùn rárá o? Ó ṣe àti máa kí bàbá mi. Mo fẹ́ kí ẹ fi Janet lọ́rùn sílẹ̀. Bílẹ̀ kọ́ kí ni? Ògùn bí. Èmi poison. Ó bẹ́ẹ̀ bàbá wa. Tí wọ́n ní ọ̀pọ̀ ìkan tí o lè fà. I can kill 10 million within 1 second. All right. Tó bá rí bẹ́ẹ̀, kájà dúró, kẹ́kùn dúró. Káwá mú ìwé mi, àbí kájà lọ́wọ́. Boys. Listen.
tẹ̀síwájú. poison wọn ni kò má ṣe kò ní wàá ṣe tó dáa fún ọmọ ẹ lọ́wọ́ poison ó gba ìfẹ́ mi lọ́wọ́ mi ó gba ìdùnnú mi ayọ̀ mi ẹ̀yìn lójú mi gbà á lọ́wọ́ mi.